oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ káàkiri ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ ní dúníyà oríṣiríṣi nǹkan là ń bá pò lójoojúmọ́ ntí ó ṣẹlẹ̀ tí ó mú ẹ̀mí wa lọ kọ́lọ̀ má jẹ́ ó ṣẹlẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ tí ó ju agbára wa lọ kọ́lọ̀ má jẹ́ ó ṣẹlẹ̀. So lórí ọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin òun náà ló gbé mi wá bí tí ọ̀gbọ́yìn kínú ìbàjẹ́ inú mi dùn pé mọ̀ pé mi kì í déédéé wá sóde lórí ọ̀rọ̀ bí kì í bá ṣe pópe ní sí àjọ tó nírònú Ọ̀yọ́ náà ni bàbá tí wọ́n láwọn pè wá pé àwa o gbogbo ẹni tí ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin àwọn fẹ́ kó wọn papọ̀ wọ́n lè mi ní kí n create platform kí n háàdì àwọn wọ́n háàdì wọn sí platform tán bá máa háàdì èèyàn kan bẹ̀ lọ́la ló kù wọ́n háàdì ẹnìkan kan bẹ̀ kì í ṣe pé mo gọ̀ ọ́ mi ò gọ̀ ọ́ mo mọ tí mò ń ṣe oríṣiríṣi àwọn èèyàn ló pè mí Mr. Awikonko ẹni yẹn kàn fẹ́ mú yín lọ́wọ́ dání ni o káwọn ará bí ó lè láǹfààní àti mọ fáyà mo ní kán mọ̀ wọ́rì mo ní mo mọ tí mò ń ṣe pé ìwà àti sí onítọ̀hún ọ̀jọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n bó bá wá fara pẹ́ bẹ́ẹ̀ ọ̀hún gbogbo orin ló ní bá ṣe ń kọ gbogbo òlù ló ní bá ṣe ń jó àìsìfẹ̀lẹ̀ kébò sí lọ́jọ́ dàbí ẹni pé bòsí ò ṣeé jó bàbá fẹ̀lẹ̀ kébò sí bòsí rẹwà ó dùn ún jó bòsí o ìbòsí ìbòsí o ìbòsí ìbòsí o ìbòsí ó dùn ún pọ̀ so bẹ́ẹ̀ bá gbàgbé kẹ́rì pé lẹ́yìn ìgbà náà ni mo ní àwọn ará bí ń tiwọn àdàbà tí wọn ò ná ní à ń kùn gbẹ́ iná ń jó ẹyẹ oko ń lọ ni ìyẹn túmọ̀ sí pé àwọn ò sinmi ìmírí nírí pé ẹnìkan la kó àìsùn ọ̀ fún ká jẹ́ kí wọ́n ó jó tẹ́ wọ́n wá ń jó lọ ṣé gbàgbé mo wá ṣe kìlọ̀kìlọ̀ ń pé báwọn èèyàn ọba ti dúró wọ́n sọ̀rọ̀ padà lórí ẹ̀ tẹ́ bá wò dáadáa yóò ti fẹ́ tó bí oṣù kan tákàndọ̀rọ̀ Awikonko ti dákẹ́ ń bẹ̀ brọ́dà mi ìgbìyànjú the effort ó náà kó àpilẹ̀kọ sórí ìtàkùn Facebook ń pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ Ọọ̀ni lọ́yọ̀ọ́ tí wọ́n ń bu ẹnu àtẹ́lù àwọn ọba wa pé tán bá ti sinmi tí wọ́n ò sọ̀kò mọ́ gbogbo nǹkan tó ń ṣe nípa Aláàfin gbogbo ẹ̀ ló máa delete kúrò lórí social media lo and behold gbogbo ìsàní jòbì lẹ́rọ̀ bọ́bá kan tó ya ariwo a máa gbalẹ̀ gboko bó ń bá ṣe bẹ́ẹ̀ mi ò lè ṣe bẹ́ẹ̀ n ò lè delete nada so mo wá fáwọn èèyàn lásìkò wọn ò yí padà wọn ò yí padà wọn ò yí padà wọn ò stop wọn ò stop wọn ò stop wọn ò stop kàkà bẹ́ẹ̀ wọ́n tún bẹ̀rẹ̀ sí pọ́ǹpù oríṣiríṣi irọ́ síta ni mo wá ní ọ̀dà bó ni ọba sọ̀rọ̀ kọ àti gbé ìgbé rẹ̀ kò yẹ kó yí nígboro ẹnu ẹ̀ ń sòògùn arẹmọ fún ni ká mọ̀ kọjá àyè ni ó lè gbọ́ ọmọ òun pa ń bóun ló sòògùn arẹmọ bóyá nú àdó lójó sí ni bóyá sọ̀rọ̀ ni yóò sì lọ fàájà padà
ọmọ tẹ́ fi ń sakọ́sí ni ó sì já láìsí ńlá fípẹ́ ni ọmọ àti wáyé ọlọ́dún gbẹ́gún ẹni ọmọ àti wáyé olùnàgún níyọ́ máa ti lọ rẹ̀. ìyẹn túmọ̀ sí pé níta bá fi jọmọdé lọ àìfihàn lọ́pọ̀ ọgbà bá gbìyànjú tá a fi hàn án àní fi lé lọ bàbá fi lé lọ àní kọ bí ó ṣe lò ó. ṣé wàá gbàgbé pé àkọ́dá oró kì í dàbí àdágbẹ̀yìn. mo kí ẹ̀yin èèyàn mi bẹ́ẹ̀ ṣe ń wọlé wàhálà ti dààmú ò ní bà yín. ọ̀rọ̀ bọ́ lẹ́nu Ọọ̀ni àtàláàfin lórí ọ̀rọ̀ Supremacy. kí lọ̀rọ̀ táwọn méjèèjì sọ? kí l'Ọọ̀ni sọ? kí l'Aláàfin sọ? ṣé báwọn méjèèjì ṣe sọ̀rọ̀ yóò ròkun gbàgbé àìsí Awikonko. ọ̀dà mo ti gbọ́ tí o. God bless you sir, God bless you ma. sí ọ̀rọ̀ táwọn méjèèjì sọ like I said ṣé yóò rodò yóò lọ mú mi yóò jẹ́ kí ọ̀rọ̀ Supremacy kó rodò kó lọ mú mi àbí yóò pọnkún ni yóò yanjú ọ̀rọ̀ ni àbí yóò tún dákun. èmi kọ́ mo kọ́kọ́ gbé jáde àwọn ọmọ Ọ̀yọ́ náà ni wọ́n gbé jáde. Mr. Tunde Okoli, God bless you. ẹ kí mi káàbọ̀ pẹ̀lú sticker. ẹ bá ń share program yẹn. ẹ jẹ́ kó dáhùn ibi tó yẹ kó dé. ẹ bá mi pín. ẹ jẹ́ kó rìnrìn àjò tó yẹ kó rìn. ká lè bá mọ̀ wípé àgbà tí ọ̀kẹ́rùn sọ̀rọ̀ irú àgbà bẹ́ẹ̀ yóò padà kẹtàn sáré. ẹ já dúró káwọn èèyàn bíi mélòó kan wọlé. mọ̀ ń bẹ̀bẹ̀ ni ẹ bá mi pín program yẹn láàrin ìṣẹ́jú kan péré. ẹ bá ń pín. ẹ bá ń pín. So a gbọ́ ọ̀rọ̀ tí Aláàfin sọ, a gbọ́ èyí tí Ọọ̀ni sọ, a play fídíò láti clear ọ̀rọ̀. Ó wá possible kẹ́ẹ̀tì come across ẹ̀ rí tẹ́lẹ̀, ṣùgbọ́n láti jẹ́ kí Ọ̀yọ́ mọ̀ wípé ọbọ̀ ugọ̀ tinú ọ̀bọ lọ̀bọ̀ ń ṣe lọ́wọ́. kì í ṣe pé bóyá ń tá a sọ láàmọ́ o, ọ̀rọ̀ kan tá a sọ náà lẹ́ ló lè tó dídí ìlú ńlọ́jà adákẹ́. kẹ́mọ́ ní lọ́kàn páwa ni mọ̀dàrú àwa ń ba ṣe jẹ́ àti wá fílẹ̀ pẹ̀lú èròǹgbà pé bàbá dàgbà ju bàǹtẹ́ onírù ọmọ ẹni là á bọ̀ fún. bọ́yẹ kẹ́yìn èèyàn wọ̀nyí ó sinmi, but unfortunately orí tí ọjọ́ bẹ̀ sísàn ò ní yé tami sí lá. bíyà ò bá sì jẹ ní ìyá ń rí nǹkan kan panu lọ́wọ́ ni, because ẹni tó pè mí ń jò ní ń tọ́jà kí n mọ̀ wípé òkú ọ̀rọ̀ mi ń bà wọ́n dáadáa ni pé wọ́n ní ká sinmi ìtàn sísọ, torí tá a bá wò dáadáa à ń expose ara wa fún ẹ̀yà míì ni. mo wá ní kò sí ń tọ́kàn ẹ̀yà míì pẹ̀lú nǹkan tá à ń sọ, bẹ́ẹ̀ ẹ̀yà míì bá dẹ̀ gbọ́ nǹkan tá à ń sọ, àwa náà ń gbọ́ nǹkan táwọn ẹ̀yà míì ń sọ. ẹni tó bá fọmọ ẹ̀ sílẹ̀ tí ọ̀kọ́ lọ́gbọ́n olóko ẹsìn ní ọba àyàn mẹ́bọ. báwọn bá ti rí ní rí páwọn ò lè báwọn èèyàn wọn sọ̀rọ̀,
ṣùgbọ́n àwa tá a lá ń sọ̀rọ̀ nípa Ọọ̀ni our lineage a cool a gentle our understanding a fẹ́ràn ìjà a nílò ìjà ẹran tó mẹ́rẹ̀ ìjẹ́ lọ́jẹ́ gbẹ̀gìrì ọ̀sán ní tó dé ló ní awárí òun ẹ̀ ń sọ̀kúta lóní la fi ṣe ló béèrè ìdàrọ́ padà sọ wá jẹ́ ìyàlẹ́nu pé àwọn èèyàn wọ̀nyí ó dàbí ẹni pé ó rí ibi tán ti ń jẹun nù àwọn èèyàn kan sọ pé Awikonko tí ì bá ṣe pé torí ọ̀rọ̀ Aláàfin ló fi ń jẹun ó yẹ kó ti tó ìgbàdógójì àwa ti dákẹ́ ńbẹ̀. láàrin bí ọjọ́ bíi mélòó kan ẹ̀yin èèyàn mi lẹ́ẹ̀gbẹ́ ẹ̀ rí mi lóde àwọn tó rí mi wọ́n rí mi fírífírí ni èmi náà kọ́ o oge ọgàn la fi ṣe o software la ní á lò ó ńlá àrílò ńlá lò ní o jẹ́ kẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó rí ìta ń ṣe à ń láti drop ẹ̀ base film God bless you sir mi ní wáńtì mo rí tíkẹ̀tì àbí stíkà tẹ́ra fún mi Mr. Wálé Ọláwálé Ọlá God bless you Mr. Taiwo Kazeem Abdulrahman Adéribigbe God bless you. God bless you sir. Now nítorí àkókò wa ọmọ Ọ̀yọ́ tó post nǹkan kí ló post kí ló prompt mi kí ló gbé mi wá gangan. ó post àwọn pictures ó wá back ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ó pe title ẹ̀ ní The Royal Lineage of Power. Odùduwà tó Ọ̀rànmíyàn tó Ṣàngó tó Aláàfin Ọ̀wọ́ Adé Ọ̀yọ́ would not bow. Mo nígbàgbọ́ pé ẹ̀yin èèyàn mímọ̀ pé wọn ò ní fi kún nǹkan kan ń dẹ̀ ní yọ kó ń bẹ̀ tí n bá fẹ́ yọ kó ń bẹ̀ bóyá kí nǹkan má bàa bàjẹ́ tàbí kó má bàa da nǹkan rú ni mo ṣe máa yọ kó ń bẹ̀ bó ṣe title ẹ̀rín yẹn o kódà wọ́n ṣe graphic design láfún ni so wọ́n ya picture Odùduwà tiwọn wọ́n ya tọ̀rànmíyàn tiwọn wọ́n ya ti Ṣàngó wọn wọ́n á fi picture Aláàfin Ọ̀wọ́ Adé síbẹ̀ Ọ̀yọ́ would not bow ok kò sí wàhálà wọ́n gbé picture Ọọ̀ni síbẹ̀ wọ́n kọ abọ́rẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n gbé picture Aláàfin Ọ̀wọ́ Adé síbẹ̀ wọ́n kọ ọba ilẹ̀ Yorùbá wọ́n wá gbé picture ọba Lámídì Adéyẹmí bẹ̀ wọ́n kọ the king that lived history òun lélẹ̀ o ẹ mọ̀ pé mi ò kí ń parọ́ mi ì dẹ́ mú kan mọ́ kan láyé mi ì dẹ́ jẹ̀jà ibi àwọn á gbé picture ilé síbẹ̀ Aláàfin ni àgbà ọba mo rí pẹ́ẹ́rì yẹ̀yàn mi rí so kẹ́ ẹ lè mọ̀ wípé àkàndọ̀rọ̀ Awikonko kì í jìjẹ̀ bì bí ọba dẹ̀ ní nítòsí ẹ̀sẹ̀ kì í déédéé sẹ́ so apilẹ̀kọ tán fi ibẹ̀ lélẹ̀ yìí gbogbo ọmọ káàró òjíire ẹ bá mú kàlẹ́ tó ẹ mú tọmọ ẹ mú táìkú ti ṣe baálẹ̀ lọ́rọ̀ Aláàfin àná ni wọ́n ló ṣe ìfọ̀rọ̀jẹ̀wọ́ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú oníròyìn title tí wọ́n fún Ọ̀yọ́ province was constituted on January 14, 1914 and Ife and Ijesha were all under Ọ̀yọ́ province. ká sọ wípé ní ìsinyìí o ní Ìbàdàn North local government tàbí Ìbàdàn Central ní ọba wa Rashidi Ládọjà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wà káwa ní torí pé ní the same local government yẹn àwọn ọba míì tó bá wà ń bẹ̀ ẹrú Olúbàdàn ni wọ́n
àbáwọn ò kì í sọba àbáwọn ò ní tàn tiwọn eléyìí ó kéré. Now an excerpt from the interview granted by His Imperial Majesty Ọba Dr. Lamidi Ọláyíwọlá Adéyẹmí III CFR JP LLD the Alaafin of Ọ̀yọ́. Question: how would you describe your relationship with other prominent Obas in Yoruba land? Alaafin: very, very cordial. But there have been some controversies concerning supremacy. You see, the issue of who is supreme among the Obas is a 20th century phenomenon. Ẹ̀yin náà ti come across ẹ̀ rí. Now, no Oba can say he is greater than the Alaafin. Up till now, there is no Oba who has come out to make such claims. They only use surrogates. If any Oba wants to attack the Alaafin, he uses a baale or another inconsequential element to do that. Whereas the Alaafin has come out openly to say he is the head of the Yoruba Obas, and nobody has controverted that. Ngbà tá a sọ ń jò ní pé project lọ́yọ́ ń gùn lé project l'Alaafin Ọ̀wọ́ Adé ń gùn lé ntí bàbá bá ń lẹ̀ ni bàbá tẹ̀lé. Téèyàn bá wá ká wá sọ pé èèyàn bá project kan lẹ̀ tẹ́ni ò dẹ̀ nígbàgbọ́ nínú project yẹn tàbí tí ò ní interest, èèyàn máa ń ṣe ìfẹsẹ̀gbẹ́ kan yóò ní project tiẹ̀. Ló fi jẹ́ pé bíjọba kan bá ń bẹ lórí àlééfà tí wá ń ṣàwọn kankan lọ tó ṣe dé làjì, àwọn ìjọba kan á máa dé wọn gbà sẹ́gbẹ́ kan ni o, wọn á ní ìṣe project tàwọn, wọn gbọ́n project tiwọn gbọ́. Lóòótọ́ àmọ́ sọ wípé kò sí continuity ló fà á. Bí ó dẹ̀ yẹ kí continuity ó wà ńlá fi pé àbùlẹ̀ ní má sọ tọ́jọ́, ẹni tí ò tọ́jú àbùlẹ̀ yóò sì rẹ̀ ló fọ aṣọ. À ń sọ̀rọ̀ nípa continuity bí ó ké o bọ́yọ̀ ṣe wà o b'Alaafin Ọ̀wọ́ Adé ṣe wà o, ó yẹ kó gùn lé ntọ́ bá ń lẹ̀ láàyè kan nù. Ntí Alaafin Ọ̀wọ́ Adé bá ń lẹ̀ lọ ní Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì bá ń lẹ̀, ṣùgbọ́n ní Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì ohun ògùn lé ntọ́ bá ń lẹ̀ project mi ló open. Ó dáa ìjà ló ń bá lẹ̀ o, àlàáfíà ló ń fẹ́ ń tòun. Ọ̀ní dẹ̀ bẹ̀rẹ̀ sí ní harmonize pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìlú, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn tó jẹ́ ọ̀tá àwọn tó gbógun tì kò gbógun tì wọ́n, kò sí ní Olúwa gbógun tì àwọn tí ń gbógun tì mí, fìjà fáwọn tí ń bá mi jà. Ó ṣe é ní jẹ́ ń bá àwọn tí ń gbógun tì mí rẹ́ kí wọ́n lè jẹ́ ń ráyé ṣe, kí wọ́n lè jẹ́ ń ráyé gbé, kí wọ́n lè jẹ́ ń ráyé lò, kí wọ́n lè jẹ́ ń gbádùn ayé. So now ńgbà tó yọ wá láwọn ò sinmi tí ò sì sọ́gbà àlùmọ̀kọ́rọ́ yín tí ò sọ́nà àbáyọ tí ò síbi tán fẹ́ gbọ́rọ̀ ọ̀hún gbà ju pé kí wọ́n gba kámú lọ. Àìgbá kádàrá tí mú ní gba kodoro ní ń tẹ̀ lọ́yọ̀ọ́ báyìí. Èmi mọ̀ wípé Alaafin Ọ̀wọ́ Adé ní grace and opportunity láti sọ fún personal assistant wọn lórí ètò ìròyìn àtọ̀rọ̀ tó jẹ máràlú pé gbogbo àwọn tó wà lórí social media kó search lórí social media, gbogbo àwọn tó wà lórí social media tí ń sọ̀rọ̀ wọ̀nyí kọ́kọ́ sàn wọn. Ṣùgbọ́n bó bá ti jẹ́ pé nǹkan tí wọ́n ń ṣe ọ̀tọ̀ba lọ́rùn, ọba máa gbóríyìn fún wa ni, iṣẹ́ ó sì máa tẹ̀síwájú. Tó àwọn ò pé kí iṣẹ́ ó máa tẹ̀síwájú, ṣùgbọ́n tí máa tẹ̀yìn rẹ̀ yọ, bó bá tẹ̀yìn rẹ̀ yọ kẹ́nìkan kó má sunkún o, kẹ́nìkan kó sì má pariwo. Ṣé pé kò dùn mí ẹ̀kan là á wí, bó bá ti ń di kò dùn mí láì mọye ìgbà ó dùn tọ̀hún. Ìgbà tíjọ́ bá yọ ọmọlúàbí ní kú lójú agbo, ọmọ ọ̀sán ni yóò sì kó pọ́npọ́ bá màmá ẹ̀.
bí ó bá ti sèso lórí igi kò sẹ́ni tí ó lẹ̀ kó sí bí èso bá ti wà ń bẹ̀ kó máa retí òkò. So now Aláàfin ní àwọn ti jáde láti sọ pé àwọn làgbà ọba. Kí ni mú èèyàn rí rẹ̀ gẹ́gẹ́ bí àgbà? Because àwọn aráalé ní pé ẹni tó kù lágbà nù lé rèé. Ńgbẹ́ ẹni tó kù lágbà bá ti ń pé èmi làgbà o, ó túmọ̀ sí pé àwọn èèyàn ò rí lágbà. Ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí wọ́n rí òun lágbà. Kálukú ọmọ ńlọ́dà bàbá àtìyẹ́ ẹ̀ mọ̀. So if you go to Sir Lugard's political memoranda in 1917, he detailed the hierarchy of all the traditional rulers in the north and the south. So yóò wù wá láti rí Sir Lugard's political memoranda tọdún 1917. Mo gbéṣẹ́ fẹ̀yìn èèyàn mi tó wà ní United Kingdom. Ẹ bá ń wọnú àpò wọn. Wọnú àkàì fún wọn. Ẹgbẹ́ ọkọ rẹ̀ dáadáa o. Sir Lugard's political memoranda ọdún 1917 ni wọ́n kọ gẹ́gẹ́ bàbá yẹn ṣe sọ. To write it, okay, he detailed the hierarchy of all the traditional rulers in the north and the south. Àfẹ́ wo báwo náà ṣe detail ẹ̀. My father or my grandfather was not there to influence Lord Lugard to write it. If you say Johnson had bias for Oyo, go and see C.R. Niving, who stated unequivocally and authoritatively that the Alaafin is the supreme Oba in Yoruba land. Ibi tí èèyàn ti wáyé kò yé mi kò yé ẹ̀yin náà. Kí ló dé táwọn máìkì yìí ń lọ tán bọ̀? ń bọ̀ o. Ok, torí bí kan bá fẹ́ẹ̀lì èmi ò rí bí píìkì ẹ̀ mo tó dé tán fi ń lọ tán fi ń bọ̀ o bóyá nẹ́tíwọ̀kì ni o. Ok, so like I said, bàbá Aláàfin àná ní bàbá àwọn ò sí ń bẹ̀ bàbá àwọn ò sí ń bẹ̀ láti sọ fún Lugard pé bí ó ṣe yẹ kọ́kọ́ rèé àbí bẹ́ẹ̀ kọ́. Go to Johnson, see the treaty signed by the Alaafin in 1881 stating I Adeyemi I, Alaafin of Oyo, king of Yoruba land. To the best of my understanding, a ti yanjú èyí sẹ́yìn ṣùgbọ́n Ọ̀yọ́ ò dogun kógún wọn ò lè sinmi ìtàkìtàn. Gbogbo nǹkan yóò relevant mọ́ o but torí pé wọ́n ní point tán fẹ́ proof wọn ò ní já mi lórí ẹ̀ o wọn ò ní sinmi lórí ẹ̀. So mo á rí i pé everyday ni wọ́n fi ń pọ́ǹpù nǹkan síta ṣùgbọ́n tá a mọ̀ tá a fèsì sí mọ́ ṣùgbọ́n láti fẹsẹ̀ ilé mọ́lẹ̀ à ń láti fèsì sí. Now Ooni go to Johnson, see treaty signed by the Alaafin àti sọ yẹn àti mú treaty jáde àṣọ gbogbo ẹ̀. In his letter to the British in 1881 during the intermacing wars, he wrote, "Hi, king of the Yoruba land." Ta ni ẹ? Ta ló ń play bẹ́ẹ̀ yẹn? I, king of the Yoruba, there is no dispute over that. I have challenged them to a debate at least for 10 minutes. But they have run away because the facts are there. Somebody wrote recently that the first settlement was ruled by the first Alake. Do you believe that? That the first settlement of Yoruba was established by Alake, who was established in 1830. Question: do you believe the history of Yoruba started in 1830? Alaafin
the first Alake in Abeokuta Okunkenu, was a Sagbua, a chief of Alaafin. Go to the book, Egba and her neighbors. To God be the glory. Egba and her neighbors. Ó wà lọ́wọ́ mi. Ọwọ́ mi ti tẹ ilé yun. Written by an eminent professor of history, Professor Saburi Biobaku. Page 15, he wrote that the Egba forest laid within the remotest part of the Alaafin Empire, and how the Alaafin superimposed his authority over the Alake and all other Egba traditional chiefs is acknowledged. Ìyẹn túmọ̀ sí pé Alake Egba náà, torí ibi tí Egba wà ní ìsìn kọ́ lè Egba wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alake Egba náà ibi tó ń kọ́kọ́ tẹ̀dó sí ó lè jẹ́ surrounding Alaafin, kì í ṣe ibi tí Egba wà ní ìsìn. So tá bá wá ń sọ̀rọ̀ nípa Alaafin, à ń sọ̀rọ̀ nípa, tá bá ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, à ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ Empire. Because Egba eléyìí ti wà síwájú Ọ̀yọ́ Àtìbà. Ká sọ pé 1830 ni wọ́n bẹ̀rẹ̀ Egba eléyìí. Wọ́n bẹ̀rẹ̀ Ọ̀yọ́ Àtìbà ní 1837. Mọ́ 1838 bámbá ń lọ. So túmọ̀ sí pé Egba senior Ọ̀yọ́ Àtìbà. Egba lójú òpó tí wọ́n ń tọ̀ ju Ọ̀yọ́ Àtìbà lọ. Egba ló lórí ju Ọ̀yọ́ Àtìbà lọ. Egba sarajọ ju Ọ̀yọ́ Àtìbà lọ. Ọ̀yọ́ Àtìbà lọ kẹran mérò kí ló lè bá a pọ̀ torí agbára tó fẹ́ gbà. Àwọn Egba ni wọ́n sùjọ sójú kan. Lọ́jẹ́ kéde wọn jọra, lọ́jẹ́ kéde wọn bára mu, lọ́jẹ́ kí wọn bára mu, lọ́jẹ́ kí wọ́n máa lọ mẹ̀lọ́mẹ̀lọ́. So now go to the salary scale of all the Obas in 1938. The record of the pay slips is in the palace here. Gbogbo àná la rí. Ibi tá dé conclude sí ni pé iye tí wọ́n san fún ọba kọ̀ọ̀kan ó túmọ̀ sí pé honestly sir, ó túmọ̀ sí pé iye okòwò tí wọ́n ń rí, iye ọjà tí wọ́n ń tà fún wọn, iye mọ̀lá tí àwọn òyìnbó ń jẹ lọ́dọ̀ wọn náà fi ń san padà. Allocation tí federal government Nàìjíríà ń pín sí gbogbo state ẹ̀rẹ̀ èwo láti bẹ̀rẹ̀ dópin kò papọ̀ rí. Kọ̀dẹ̀sẹ̀ tó query kí ló dé tí tọ̀dọ̀ wá fi kéré sí tọ̀dọ̀ àwọn kan. Torí federal government ó sọ fún pé resources tá à ń rí ń bẹ̀ ó ju tọ̀dọ̀ yín kílẹ̀ yín tà fún wa. Nínú àwọn ìlú tó kéré, Èkìtì ń bẹ ń bẹ, Ọ̀ṣun ń bẹ ń bẹ. Kí wọ́n generate l'Èkìtì, kí wọ́n generate l'Oǹdó, kí wọ́n generate l'Ọ̀ṣun internally. So likewise bó ṣe rí láyé ìgbà náà nù. Báwọn òyìnbó ṣe ń rí owó, bọ́n ṣe ń bá wọn gbowó, wọ́n bá wọn gbà sákọ́lẹ̀, ráwọn ajẹ́lẹ̀ kí wọ́n bá wọn gbowó orí, bọ́n ṣe ń rówó orí gbà á sí ni wọ́n ṣe ń san padà fún àwọn ọ̀gá àwọn tí ń bá wọn gba owó, èyún àwọn ọba. So eléyìn ìṣe kàrámọ̀ kì í ṣe torí pé yẹn ńlá fi wá morírun wa, láàfin mẹ́tọ́ jẹ́ baba lọ́mọ wá gọ̀gọ̀gọ̀ ni ọ̀wá dábàá bẹ́ẹ̀ mọ̀mọ́. So now Oyo province was constituted on January 14, 1914, and Ife and Ijesha were all under Oyo province. Bàbá gbéjọba kalẹ̀, ibì kan la gbé kalẹ̀ sí. Gbogbo ìlú tí ń pariwo àwọn fẹ́ state lónìí, wọ́n ó ti fi síbẹ̀ ibi tí wọ́n fẹ́ fi ṣe capital. Lọ́ṣun state lónìí, torí pé Òṣogbo ni capital, lọ́sí mi pé Àtaọ́jà Òṣogbo lólórí ọba ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àkúrẹ́ ni capital. Dọ̀símì pé Déjì Àkúrẹ́ ju Òṣèmọ̀wé Oǹdó lọ. Dọ̀símì pé Déjì Àkúrẹ́ ju Ọlọ́wọ̀ lọ. Because point tán fẹ́ proof kò yé wa. Kò dẹ̀ sọ̀rọ̀ nu point tán fẹ́ proof. Torí gbogbo ẹ̀ ló ní lànà àtètò. Ìbóríbì kan gẹ́gẹ́ bí central. Níbi tán ti ń rọ́jà rà dáadáa. Tán rọ́jà tà dáadáa. Tán róko òwò ṣe dáadáa. Níbẹ̀ náà ni wọ́n fi ẹ̀ka wọn sí. Ìyẹn kì í ṣe torí pé bóyá Ọ̀yọ́ tóbi dàwọn tó kù lọ tàbí Ọ̀yọ́ lajú dàwọn tó kù lọ tàbí Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́ ló dàgbà jù àbí àgbà ọba. Kò sí ẹni tí ó gbé business kalẹ̀ tí ìṣebi tọ́jà rẹ̀ ó ti tà ni ó gbélé iṣẹ́ sí. Ṣé ẹ lè lọ dá okòwò pure water lẹ̀ lábúlé ko lóko nínú oko? Ní ìjiyàn láyè sìn tán bá kiri pure water dábà. Ìwọ̀n láyè ìgbà tá a bẹ̀rẹ̀ sí lọ oko. Kẹ̀kẹ́, ọ̀kadà, machine náà fi máa ń gbé búrẹ́dì wá. Kò sẹ́ni tí ó dá lè ṣe búrẹ́dì lẹ̀ lóko. Èèyàn mélòó ló fẹ́ tà fún? Èèyàn mélòó ní jẹ búrẹ́dì lóko? Ẹni tí ó fi súná tí ó gùnyán jẹ, àwọn tí ó ròmọ̀là, tí ó sàmọ̀, tí ó ṣe èlùbọ́ gàrí, àwọn tí wọ́n ṣe èlùbọ́ ẹ̀gẹ́, tí wọ́n ṣe èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, tí wọ́n ṣe èlùbọ́ ọṣù. Àwọn ọṣù tán bá bẹ kù, wọ́n ó tún fi ṣe èlùbọ́. Sáwọn eléyìí ni ó ra búrẹ́dì jẹ lórí ẹ̀. So exactly bó ṣe rí ń gbà náà nù. So now bàbá ní for purpose of effective administration. Ẹ gbọ́ o, for purposes of effective administration. Kì í ṣe for supremacy reason. Àwọn náà ló state ẹ̀ sí for purposes of effective administration. Kó lè rọrùn fún wọn tán láti ṣèjọba lé lórí. Ọ̀yọ́ province was broken down into 3. Namely, Ọ̀yọ́ division of Ọ̀yọ́ province, Ìbàdàn division of Ọ̀yọ́ province, and Ifẹ̀-Ìjẹ̀ṣà division of Ọ̀yọ́ province. Kí wá ní ó túmọ̀ sí pé Ifẹ̀ wà lọ́ndà Ọ̀yọ́. Wọ́n pín mẹ́ta, Ifẹ̀-Ìjẹ̀ṣà láti ń jẹ́ dọ̀la. Ifun bá ṣe wà lọ́sùn yìí. Ifẹ̀-Ìjẹ̀ṣà là ń jẹ́ Ifẹ̀-Ìjẹ̀ṣà senatorial district. Bá a ṣe ń lò látayébáyé nìyẹn títí dòní. So now ṣé yẹn wá ti túmọ̀ sí pé Ifẹ̀ àti Ìjẹ̀ṣà wà lábẹ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ Ìwó ń bẹ, sọ́yọ́ tó dé lẹ́yìn lẹ́yìn nífẹ̀ àti Ìjẹ̀ṣà wà lábẹ́ wọn. Okay o. And principal Obas in these areas were designated district heads. Kí ló dé tí wọ́n wá designate Aláàfin kó wá head Ìjẹ̀ṣà tàbí kó wá head Ifẹ̀ tàbí kó wá head Gbọ̀ngán tàbí kó wá head Ìkirè? Point táwọn èèyàn fẹ́ prove kò yé mi. In Ibadan, the Olúbàdàn was the district head of Ibadan. Ooni was the district head of Ife. So what are you now talking about? Níbo náà ti wá wà lábẹ́ yín? Ọ̀ràngún was the district head of Ìlá and Ọ̀wá was district head of Ìgbómìnà. The Alaafin was the paramount head of the whole province in ranking láàyè ìgbàwó láago mélòó táǹtò bẹ́ẹ̀. Kò ṣẹlẹ̀ rí. Aláàfin ò district head nǹkan kan gbogbogbò rárá kò wáyé rí. Tó bá wáyé inú ibi tó ti wáyé, mo challenge ẹ̀yin Ọ̀yọ́ ẹ mú jáde fún wa inú ibi tó ti wáyé. Kì í sẹ́yìn lẹ́ẹ̀sẹ̀ lọ fọwọ́ kọ́ o, ẹ̀já rí pó jáde pó wà ní archive. Pé Aláàfin ni district head. The Alaafin was the paramount head of the whole province, and in ranking the Arẹ̀mọ, who was the crown prince of the Alaafin, was the district head of Ọ̀yọ́ province. 20 district courts were opened for the 20 districts in the province, and the Alaafin never sat in any of district courts but at the court of appeal over the 20 district courts. Ẹja béèrè lọ́wọ́ Ọ̀yọ́ pé nígbà tí Aláàfin wá jókòó sí court of appeal,
káṣí ẹ̀ pé lóòótọ́ ni ẹjọ́ wo ni wọ́n gbé wá látọ̀yọ́, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ìjẹ̀ṣà, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ilé-Ifẹ̀, ẹjọ́ wo wọ́n gbé wá látẹ̀gbá, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ìjẹ̀bú, ẹjọ́ wo wọ́n gbé wá látọ̀tà, ẹjọ́ wo ni wọ́n gbé wá láti Oǹdó, ẹjọ́ wo wọ́n gbé wá láti Èkìtì tó jẹ́ pálàfin lọ́sọ̀ọ̀fẹ́. yóò wá láti mọ̀ bó bá jẹ́ pé lóòótọ́ o Aláàfin wọn fi ṣe district head o gbogbo wọn o àbí paramount head gbogbo wọn. Ọ̀yọ́ parọ́ ju nǹkan míì lọ. Aláàfin ni district ni paramount head kò dẹ̀ jókòó sí kóòtù kankan tán kírètì rí. Meanwhile wọn inú kóòtù tán tó ti ń head náà gbà lọ́wọ́ ẹ̀ náà gbé fún Bọ̀dé Thomas. What are you talking about? kí ló yẹ tí rọ́bà yìí yín jẹ́ báyìí? Ogún tẹ́ ẹ fẹ́ jẹ tẹ́ ẹ lérí jẹ tẹ́ ẹ kàn tanra yín tẹ́ ẹ kàn parọ́. When there was a problem between Ife and Ìjẹ̀ṣà, ìyẹn náà máa fẹ́ rìfà sí, Sir John Macpherson asked the Alaafin to intervene. Ńgbà tọ́rọ̀ wá ṣẹlẹ̀ láàrin Aláàfin Olúbàdàn àti Ṣọ̀ún. Ta ni gómìnà àgbà náà pè? Ta ló wá bá? Kì í sọ̀rọ̀ ní àtọwọ́ òbòkun ni. Yorùbá ní bẹ́ẹ̀yàn méjì bá ń jàjàkú akátá ẹnì kẹta ni ó làjà. Wọ́n tún wá ní àìsí ẹnì kẹta lèèyàn méjì fi jàjàkú akátá. Bẹ́ẹ̀yàn méjì bá ń jà ẹ̀ńtọ́ bá rí pó súnmọ́ wọn tàbí tó sì kẹta náà lápè pé báwọn èèyàn yìí sọ̀rọ̀ àwọn èèyàn ní báwọn sọ̀rọ̀ náà ó sọ fún wọn pé jà ò yẹ ọmọ èèyàn náà ó. So now as the Alaafin to intervene, the Alaafin sent Ààrẹ Ìlúgbòhùn and Alápinni and a number of Ọ̀yọ́mèsì to go and adjudicate. The boundary fixed by Alaafin at Ẹnuọwá still subsists till today. Aláàfin kọ́ ló pin bẹ́ẹ̀. Ìjọba àsìkò ìgbà náà ló dá sí ni wọ́n parí ẹ̀. Because Aláàfin ò ní authority lórí Ilé-Ifẹ̀ rí débi tí ó wá pàṣẹ pé bẹ́ẹ̀ ṣe rìn rè o bẹ́ẹ̀ ṣe ṣe lélẹ̀ o irọ́ bọ̀yọ́ jẹ́. Ìjọba àsìkò ìgbà náà ló sọ pé ibi ní kẹ́ ẹ fi sààlà. To be specific, there are insinuations that the old Oyo state had to be split into two, Oyo and Osun, because of the supremacy right between you and the Ooni of Ife. Alaafin ń béèrè lọ́wọ́ Alaafin, I would not know the inner workings of government, but I want to tell you this: politics brought out the Ooni. Politics brought out the Ooni. Can you imagine that? Ẹ wá béèrè pé politics ọdún wo? Wọ́n ní lọ́dún 1937 tán bẹ̀rẹ̀ meeting wọn lọ́dún 1903 tí Aláàfin kọ́kọ́ jáde politics wo ló wà láyé ìgbà náà? Tálàfin ló bá wọn dá síjà Àkárìgbò Rẹ́mọ Àtẹlẹ́pẹ̀. Politics wo ló wà ńgbà náà? Because as far as I'm concerned 1903 wọn ò tí ì bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ 1909 ni wọ́n bí. So now Alaafin tẹ̀síwájú ó ní there are so many things we cannot cover in the course of this interview. Like I told you, the question of whether the Alaafin is supreme is a 20th century phenomenon. When Awolowo emerged the premier of the old western region, that was when the government propped up the Ooni. Àtúwá béèrè ní 1937 tẹ́jọ́ kó pàdé lọ́balọ́ba lọ́yọ̀ọ́ fọ́tò yín wà Ooni ló preside
ńgbẹ̀ ṣe ń bàdàn Ọ̀ọ̀ni ló preside, ńgbẹ̀ ṣe ń Bẹ̀ní Ọ̀ọ̀ni ló preside, ńgbẹ̀ ṣe ń Jẹ̀bú Ọ̀ọ̀ni ló preside, ńgbẹ̀ ṣe Lẹ́gbà Ọ̀ọ̀ni ló preside, ńgbẹ̀ ṣe ń Ilé-Ifẹ̀ Ọ̀ọ̀ni ló preside. sáwọn Awólọ́wọ̀ náà wọ́n ṣe bẹ́ẹ̀ 1937, 1938, 1939, 1940, 1941 ilẹ̀ yìí kápò. Sọ́ọ̀ni náà ló fà á àbí ṣé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló gbàgbára fọ́ nígbà náà. Baba ńlá tí wọ́n jáde kúrò láàfin ńgbà tọ́ọ̀ni lọ sékòó. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló fà á ńlọ nìkan ó jáde kúrò ńbẹ̀. Àbí bàbá yín lọ sọ fáwọn èèbó pé ọ̀rọ̀ oyè ọba jíjẹ kọjá agbára òun, Ilé-Ifẹ̀ ní kẹ́ ẹ máa lọ. Níbẹ̀ ń bàbá òun wà, bàbá òun ló lè yanjú ẹ̀. Ọ̀yọ́ ẹ̀yẹ parọ́ mọ́ o. Okay, and the only way they could do it successfully then was to get rid of the Alaafin, which they did by deposing the Alaafin, and Ooni Adesoja Aderemi on August 8, 1960 was appointed the governor of the Western region. The governorship thing was to give leverage to a man who never founded any empire. Ọ̀rọ̀ empire ni ó pa yín, ọ̀rọ̀ empire ni ó destroy yín, ọ̀rọ̀ empire ni ó bà yé yín jẹ́ kàn yín. Bẹ́ẹ̀ bá sinmi lórí láti máa promote dead empire. Empire ti kúregbé, empire ti sùn. Nbi tí empire gan ti lùgbà gan ẹ lè lókè mọ́. Ọgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní Aláàfin rán àwọn èèyàn lọ síbi empire wọn. Bóyá fẹ́ kó padà sílé. Bóde bá lè mọ ilé náà nílé mọ́ padà sí. Kọ̀rẹ̀ sígbà tí èèyàn délé tí ò rí lédè, a jẹ́ pé ìpínlẹ̀ Kwara lẹ tún padà bọ́ síhùn. Ẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Kò síjà láàrin ẹ̀yin àti Ṣọ̀ún mọ́, kò síjà láàrin ẹ̀yin àti Olúbàdàn mọ́, ẹ̀yin àti Emir Ìlọrin lẹ́jọ́ ọmọ ọkọ ọmọ lùpọ̀ bọ́. Gàmbàrí pa Fúlàní kúkú lẹ́yìn méjèèjì kò sẹ́jọ́ ńbẹ̀. Ìran kan náà ní Kàún gan ní Gàmbàrí ọmọ wúkúwúkú. Àtùbàrí bá àti tápà gbogbo ẹ̀ mọ́ra wọn, Ọlọ́run ràn yín lọ́wọ́. So wọ́n wá ní wọ́n gbé governorship fẹ́ni tí ò kì í ṣe tí ò ní empire. Ṣùgbọ́n Ọ̀ọ̀ni Adéṣọjá Adérẹ̀mí was educated. Aláàfin mélòó ló kàwé ńgbà náà tí wọ́n fi hàn jẹ governor? Kí lẹ̀ exposure wọn? Kí lẹ̀ exposure wọn? And again, gbogbo ayé mọ ibi tó rírun gbogbo ọmọ káàárọ̀ oòjíire wa. Fulani people àbí. When they organized the Traditional Rulers Forum in Abuja, Yoruba Obas were ridiculed. They put all the emirs on the first row and put Yoruba Obas, including the Ooni, on the second row. When I came in, I asked for my seat, and they wanted me to go and sit at the back. I just removed one of the tags and sat beside the Sultan of Sokoto. Ẹnikẹ́ni tí bá ti ń jà sáàyè kò tọ́ sáàyè yẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n ní tó bá lọ sí òde àríyá, má jókòó sọ́wọ́ wájú, ẹ̀yìn ni kó jókòó sí. Torí gbà tá darí ètò ọba bẹ̀rẹ̀ program tí ọmọ wa pé ẹjọ́ o, afẹ́bẹ̀yìn bàbá wa yìí mọ̀mọ́ wa tẹ́ jókòó sọ́wọ́ wájú yìí, àwọn àlejò kan láfa ìyẹn lẹ̀ fún ẹjọ́ torí Ọlọ́run ẹ bá bọ́ sí síìtì kẹrin síìtì karùn-ún lẹ́yìn tẹ́ẹ̀ní lè ráàyè jókòó sẹ́yìn síìtì ibẹ̀ gan mọ́. Gbogbo nǹkan kan náà fi jàgídíjàgan ṣe. Ọ̀ọ̀ni will never sit níbi tí wọn ò fi táàgì orúkọ wọn sí. Kàkà bẹ́ẹ̀ Ọ̀ọ̀ni ọ̀yà ní jókòó rárá, Ọ̀ọ̀ni ó máa lọ ni. Ntọ́ ni ó fi máa yọ táàgì kúrò lọ gbága síbi wọn ò gbága ẹ̀ sí. Ọlọ́run ní yan ni sípò, Ọlọ́run ní fìyàn so lórí. Yorùbá lágbà tí ń fọ́ ní káà láì lówó lọ́wọ́ ẹbí pákó ajá ní gbó. Wọ́n wá ní bàbá
bọ́lọ̀hún ò bá pe ní bàbá àyí gbìyànjú ṣe bí àgbà. ẹ̀ ń bá ní kan kánjú mọ́ wọ́n kánjú gbàgbé olúwa rẹ̀ náà ni kò ní sí respect fún tọ̀hún. àti a àti b látìgbà tí Aláàfin ti wá gbàgà kúò tọyọ táàgì kúò nǹkan kan sí wọ́n pọ́n létò Ọọ̀ni ní national látìgbà náà lọ. ṣé wọ́n respect ẹ̀ bí Ọọ̀ni? ṣé wọ́n respect ẹ̀ ju Ọọ̀ni lọ? ṣé wọ́n torí ẹ̀ fẹ́ ṣe nǹkan ní national kí wọ́n pe Aláàfin instead of Ọọ̀ni? gbogbo àwọn nǹkan tí ò dùn máa Ọ̀yọ́ nù lélẹ́yìí kò dẹ̀ sẹ́ni tó lè tuntun. bí kádàrá ṣe tónu bọ́lọ́wọ́ bá ṣe tónu bí ìpín ṣe tó nìyẹn. ẹgbẹẹgbẹ̀rún Aláàfin kan ò lè tuntun. àwọn ọmọ Ọ̀yọ́ kan máa sunkún lórí social media náà ni. ariwo wọn ò ní hu tẹ̀tẹ̀ kò dẹ̀ ní change anything. Alright. So under the Clifford Constitution in 1922, 2 Obas represented the whole of Nigeria at the Legislative Council, the Sultan of Sokoto and the Alaafin of Oyo. The Alaafin represented the entire South in Lagos. Lọ́dún wo ni láàkó wo ni 1922 yóò wù wá láti rí under the Constitution of Clifford under the Clifford Constitution in 1922. Clifford Constitution 1922. ẹ̀yin tẹ́ wà ní UK ẹ ràn á lọ́wọ́ ẹ bá wa yí ákàìfù wọn wò ṣé bó ṣe wà ń bẹ̀ nu báláàfin bá lọ represent South West that means Ọọ̀ni lọ́ràn lọ yà torí pé Ọọ̀ni Ọọ̀ni ọ̀rá yìí láti máa jáde èèyàn gbọ́dọ̀ lọ́mọ tó lè yóò bá nítorí ká lè rómi pòǹgbẹ lásì gbèjò kéèyàn ó lè rọmọ ránṣẹ́ níṣẹ́ bímọ àìsí ìlọ́kọ́lé àfọwọ́kómi kí n rọmọ tó yẹ kí n mọ lọ́mọ bímọ tó yẹ kí n ránṣẹ́ kí mi gan tó máa da pápá ara káàkiri. báláàfin bá represent ilẹ̀ Yorùbá ń gbà náà Ọọ̀ni lọ́ràn ó lọ jẹ́sẹ̀ bá bẹ́ẹ̀ ni kò dẹ̀ sẹ́ni tí ó pé ó ṣe ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n nítorí pé ìran ọ̀dàlẹ̀ ńlọ̀yọ́ wọn ò ní fi ṣe bàbá àwọn jẹ́ iṣẹ́ ara wọn ló fi jẹ́ lọ́hùn n ti ń ṣẹlẹ̀ gan-an. kàkà kó sọ pé bàbá mi lọ́rán mi wá o wọ́n ní wá sojú àwọn o wọ́n á láwọn làwọn wá sojú gbogbo ìlú àwọn. irú èèyàn tó lọ́wọ́ bá ṣe wọ́n nù n tó jẹ́ kí gbogbo ẹ̀ mú láyà àwọn kankan nù oh my goodness I left the place and went home. Wrote a strongly worded letter to General Jeremiah Hussaini and copied the late General Abacha. Abacha invited me and I told him that government is a continuum. He reasoned with me and corrected that the Alake and the Awujale never fought their own cause, but I fought mine. Ngbà tí Aláàfin àná wá lòun jíjà tóun ń bọ́ lọ́jàdé kí làbá yọrí sí ẹ̀. Elúkélú kan kì í tọ́ ni. Okùnkókùn kan ìtókùn àgbàlẹ́ kàn ní ibù kàn lóòró láéláé kò ní ṣẹlẹ̀ Aláàfin kan ò ní tóbi jọ ní lọ bó ti wà láyé tí kò ṣe nù ó ń bẹ ní ìsìn bí ó sì ṣe wà títí ayé àìnípẹ̀kùn nù the earlier the better tẹ́ bá pa àwọn ọmọ yín àwọn ajá yín tí ń gbó káàkiri lórí social media yìí pé kí wọ́n kàn jára sinmi. The more they expose you. So, when they asked us for a meeting in Abuja, they asked us to bring our aides for hotel accommodation. The emirs will bring about 8 and they put them in suits while they reserve 2 rooms for me. I just packed to one of their presidential suits. Àyè tó tọ́ s'Aláàfin wọn fún ó fi rẹ̀ sáàyè tí ò tọ́ sí. Torí pé àwọn ìjọba ò rí bẹ́ẹ̀ Ọọ̀ni ni wọ́n rí bẹ́ẹ̀. Ọọ̀ni náà prepare suit fún yàrá méjì tó tọ́ s'Aláàfin wọn fi ilẹ̀ f'Aláàfin. Ṣùgbọ́n torí pé tí wọn kì í tẹ́ wọn lọ́rùn tẹni ẹlẹ́ni ni wọ́n máa ń ranjú mọ́ káàkiri ní ọ̀jẹ́ kan lè sun bí tán fún wọn tó jẹ́ pọ́n tó ranjú lọ bòmíì. So
I just packed to one of the presidential suites. They said, but it was not reserved for me. And I said, they didn't have to do that. I did it myself. So, irú èèyàn tí wọ́n jẹ́ nìyẹn. You see, as the Alaafin, you cannot fear anything. Bẹ̀ẹ̀dú kan pa yín lé, ẹ má para yín lé mọ́. Àpọ́nlé tẹ́ fẹ́ fúnra yín lónìí wọ́n wọlé. Kò dẹ̀ work. So, now, ọ̀rọ̀ Alaafin nu. Ọ̀rọ̀ tó ní. Pàápàá. So, Ooni sọ pé Ọba of Benin pójú Aláàfin Ọ̀yọ́ lọ. Ìyá Aláàfin tó ń claim kẹjẹ́ àkọ́kọ́ ka nǹkan tó ní sọ kí n tó wá play fídíò just 6 minutes kí n tó wá sọ aburú tí fídíò yẹn ti fà. God bless you. Ẹ má jẹ́ n gba time yín mọ́. Mo rí pé mo ti gba time yín gan. Ó dẹ̀ ń dùn mí. The late Ooni of Ife, Ọba Okun Adesiju Ade, had before now asserted that his tool was superior to that of Alaafin of Oyo. The late monarch also said that even the Oba of Benin is greater than the prominent Oyo monarch in a viral old video that reminisces about the superiority claim between him and the then Alaafin Oba Lamidi Adeyemi. In the clip that hit the internet on Thursday, the late Ife monarch was seen explaining to his subjects and visitors in his palace that even the then Nigeria governor, Sir Clifford, and the Federal Gazette of 1904 backed his claims. Àwọn eléyìí sọ̀rọ̀ 1922, Ooni sọ̀rọ̀ 1904. So jọra, kò jọra, gẹ́gẹ́ sẹ́gbẹ́ gògóńgò. Now, in 1924, during the Prince of Wales, Edward VIII visit to Clifford, he noted that the governor faulted the governor faulted Reverend Samuel Johnson's book on Yoruba history as fake because it contradicted reality. The late monarch said, and I quote, "The Oba of Benin is superior to Alaafin. I will provide you with all the necessary pictures as proof. You can take them away. You can hear him, late Oba Adeyemi, saying Oranya. He was wrong. Oranya is the correct pronunciation. It was tricky. There was nothing like that." Ṣé gbogbo Aláàfin ló máa wà tricky ni? Is it all of them? No máa wà tricky. Because Aláàfin ti ń bẹ lórí àlééfà yìí náà wà tricky. Wọ́n mojú ayé ṣe tó pẹ́ ó. Kí wọ́n rí kan yára, kan fẹ̀yìn, tó bá yẹ kan fẹ̀yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, líle kankan lójú. He said, and I quote, "On Samuel Johnson's book that you said the Nigeria governor in 1924, when the Prince of Wales was visiting, the governor said Johnson's book is fake. He said Johnson was an Oyo man who wrote a book to boost the ego of his people. He said it is fake. Yes, it is in the archives. I will provide supporting documents. Alaafin is nowhere around Ooni at all. Alaafin is nowhere around Ooni at all. A federal government gazette of February 28, 1903 revealed that when the then governor of Nigeria came to invite Ooni, who was my grandfather, to settle the rift among the kings fighting for the crown in Lagos, he wanted Ooni to come because in the Nigeria Council of Yoruba land, Ooni was the owner of the crown and the only legal one to speak on it. Ooni told the governor that none of his predecessors had ever traveled out their palace. Obasiju further narrated how the governor had to please his grandfathers to settle the rift in Lagos, stressing that his acceptance brought many kings out of their palaces.
to honor the referred then Ooni. He said, and I quote, the governor then asked what to do for Ooni to travel out of his palace. He, Ooni, said, for every river to be crossed, a black cow must be sacrificed. The governor agreed to buy 1,000 cows. The governor then asked what other thing he wanted. Ooni said he will board a vehicle to Ede town, where the governor's entourage will pick him up. The governor then promised to send his personal armor to pick him up instead. It was written in the Federal Gazette, all the kings from Asaba, Warri, and every part of the country vacated their palaces to come see Ooni in Lagos. The governing colonial governor then wrote a gazette that even the Alaafin of Oyo is now living outside the wall of his palace. Outside the wall of his palace. Ó túmọ̀ sí pé Alaafin náà jáde kúrò nínú ààfin rẹ̀. Ó bọ́ sẹ́yìn odi pé bàbá àwọn ò sí nílé, ohun òbí òun dà kó òun wà nínú ààfin. Gbogbo ọba náà kéde fún bẹ́ẹ̀ pé kí wọ́n jáde kúrò láàfin torí pé bàbá àwọn ò sí nílé. Kí wá ló wá mú àwọn èèyàn òfò jáde nísìnyí. Àwọn argument tí ò nídìí, àwọn ìjà tí ọ̀wọ́ tiẹ̀, àwọn ìjà téèyàn ò lè ṣẹ́gun. Okay. Living outside the walls of his palace. That then, the governing colonial governor then wrote a gazette that even the Alaafin of Oyo is now living outside the walls of his palace. They didn't return until it was announced that Ooni was back in his palace. Have you ever seen Ooni sit behind Alaafin in all the old pictures I'm showing you? So ti rọ Ooni tó jókòó sẹ́yìn Alaafin rí nínú gbogbo fọ́tò tí mo fi hàn. So now eléyìí ò bá wọn ẹja wá play fídíò yẹn kí n wá sọ wàhálà tí fídíò yẹn bí fẹ́ni tó interview Ooni. Ètò kan wà tẹ́ máa ń gbọ́ lórí Africa Magic Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà náà Agogo Ayọ̀. Kí lorúkọ brọ́dà mi yìí? Fẹ́mi Ọ̀sìn. Ẹ má bínú. Fẹ́mi Ọ̀sìn. Ó ní ó ṣe interview yẹn fún Ooni nígbà yẹn. Alaafin ló stop program Agogo Ayọ̀. Mọ̀ bóyá ẹ ti gbọ́ rí lórí African Magic. Ó kọ lẹ́tà sí multi choice. Ó sùn Fẹ́mi. Ó ní kàn suspend the program ẹ̀ pé Fẹ́mi wà bias. Sẹ́nìkan kan sùn àwọn ọmọ Reverend Samuel Johnson ń pé story tọkọ wà bias. Ó lè kọ́ wá gbọ́ side of the story tó náà. Ẹni ẹlẹ́ni ò fẹ́ controversy. God bless you sir, God bless you ma. Ẹni ẹlẹ́ni ò fẹ́ controversy. Ẹlòmíà sọ wípé Mr. Awikonko nǹkan kan wà tó yẹ pé kẹ́ tó sọ ó yẹ kẹ́ gbọ́ tapá kejì. Ṣé mo sọ fún pé mo fẹ́ balance story ni? Mo fẹ́ gbèjà yẹn ní kí n wá balance story. Tán bá yànyàn jẹ tẹ̀dẹ̀ fẹ́ gbèjà ẹ̀ tẹ wá lọ ń béèrè lọ́wọ́ ẹni tó yàn jẹ. Ṣé bọ́rọ̀ tó bá dùn ni ó sọ tó bá dẹ̀ ti sọ̀rọ̀ tó dùn ẹ̀ láǹfààní àti sọ̀rọ̀ yẹn mọ́ because yóò sọ pé òun sọ ti side story tó náà. Ngbà tẹ́ bá sọ tàkọ́kọ́ bóńtọ̀ bá lọ́rọ̀ láti sọ yóò jáde síta yóò sọ sáìdì tiẹ̀. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àwọn journalist rédíò àti TV àwọn ni máa ń balance story torí pé ọ̀rẹ́ làwọn ń wá. Wọn ò kì í ṣe activist. Ọ̀rẹ́ wọn ń wá. Wọn ò dẹ̀ fẹ́ fèsì bì kan, wọn ò dẹ̀ fẹ́ kí ìjọba sanction wọn. Náà sì gbọ́dọ̀ fèsì oríṣiríṣi ọ̀nà. Bọ̀dẹ́n tó fẹ́ gbìjà èèyàn wọ́n nà mọ́ mi ẹ́
so tó bá débẹ̀ ọkọ̀ọ̀kọ́ máa béèrè ẹjọ́ ni ìwọ náà ọkọ̀ wọ́n tàn ní ọkọ̀ọ̀kọ́ wọ́n tàn lè kanná lójú ọkọ̀ọ̀kọ́ kó gbàjúbò ńgbà tó bá kẹjọ́ tó bá rò náà lọ́wọ́ àsọ pé at the end of the day náà kò sí bó ti wù kọ́ jẹ́ kò yẹ kó ọ̀nà mọ́ mìmí. ńgbà tí wọ́n nà tán nà yá rẹ̀ tó wá débẹ̀ ọ̀yà ò kí n má mi ṣe kẹ́ tó máa nà wọ́n ẹ sì lè máa nà yá mi. so tán bá sọ pé mọ́mí ẹ ló dògì wọn nu o wọ́n sọ pé mọ́mí kí ló dé tẹ́yìn náà fi dògì wọn nù sẹ́ẹ̀ kọjú síbi tẹ́ ń lọ ni sọ̀rọ̀ nítumọ̀ mọ́ sọ̀rọ̀ ò ti rà so ó lè jà mọ́ wọ́n ti nà yá rẹ̀ gbé nù wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn gbogbo orin ló ní bá ṣe ń kọ gbogbo olù ló ní bá ṣe ń jò. so ọ̀rọ̀ fídíò tí mo fẹ́ play yìí ó bígì ọ̀bádùbí o n ló stop agogo ayọ̀ títí dòní lórí Africa Magic Yorùbá. Mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi pé Aláàfin Ọ̀yọ́ ti wá ó ti lọ bí àgbáre ó ti ṣàgógó ayọ̀ mọ́ ó ló tún dìgbà míì bóyá yóò wá ronú pẹ̀ lọ́la I don't know but ó ti mú fún pẹ̀lú life ìgbésí ayé ẹ̀ dá sí ó dán sí ìní mo fi máa ń sọ fáwọn èèyàn tán bá rí nǹkan kan bí gẹ́gẹ́ bí do or die tàbí pé tí àwọn ò bá ti ṣe kínní ayé àwọn ò lè dá no there's nothing like that. Òye tó yé mi ni pé bí ọ̀nà kan ò bá dí ọ̀nà mi ò lè là bọ́nà kan ò bá tínrín ọ̀nà mi ò ní fẹ̀. Kò sí nínú yín tó lè sọ fún mi pé tẹ́ ẹ bá bomi sínú kọ́ọ̀pù kan ẹ tún lè bu bíà sínú ẹ̀ nínú the same cup. Tàbí ẹ bu tíì sínú kọ́ọ̀pù kan ẹ tún fẹ́ bu ògógóró sínú ẹ̀. Tàbí ẹ bu tíì sínú kọ́ọ̀pù ẹ bu kọ́fì sínú kọ́ọ̀pù kan ẹ tún wá bu ẹmu sórí ẹ̀ kò possible. Ẹ kọ́kọ́ máa mú kan tán tàbí kẹ́ dànù kú kẹ́ fomi sànù kẹ́ tó wá bu nǹkan míì sí ni. Ó túmọ̀ sí pé kó o tó tọ ọ̀nà míì ó kọ́kọ́ fọ̀nà kan lẹ̀. Ó ti ń lọ wá ọ̀nà bó ní kí n gbà wọlé Ìwó road ní àbí challenge. Ó ti kọ́kọ́ gbà Ìwó road ó wá rí pé dọ̀pù wà ń bẹ̀ jẹ́ lọ gbọ̀nà express járe dandan ni kó o tọ̀ ń padà. O lè gba challenge o lè gba Ìwó road kó tún gba challenge at the same time. Fẹ́mi Ọ̀sìn drop agogo ayọ̀ lóòótọ́ but rí ló padà já sí fún ọ̀nà míì tó tún tọ̀ ọjọ́ náà tó dáa jù bẹ́ẹ̀ lọ. I won't say much about that. But Fẹ́mi ò lọ sẹ́yìn rárá gíga tá a bọ́jọ́ ńlọrọ̀ rẹ̀ alẹ́ ní báyìí lọ́lọ́run fi Aláàfin àná ṣe fún nígbà tá a bá pè yàn bàbá tó dijú mọ́ rí bẹ́ẹ̀ tọ́tọ̀ ọmọ lóko nù because of what? Because of mere interview. Why can't you call the guy? Hello àwẹ̀ o mo gbọ́ interview tó lọ ṣe ń fẹ́ o tó ṣe pẹ̀lú ọ̀ni o wá sí tọ̀dọ̀ mi náà ọ̀gbọ́ tọ̀dọ̀ mi ọ̀yá wá gbọ́ tọ̀dọ̀ mi náà ìyẹn ń jọ̀rọ̀ bọ́ bá dẹ̀ ní mi ò lè wá o ẹ̀ dẹ̀ wẹ́lò mi náà ẹ̀ ṣe interview pẹ̀lú ẹ̀ pé ọ̀dà o ń tẹ́ni sọ ni mo fẹ́ debunk kò rí bẹ́ẹ̀. There is grace and opportunity for every one of us to say his or our own side of stories at any time. Ẹnìkan sọ̀rọ̀ ẹ láìda ọ̀rẹ́ do láǹfààní àti debunk ẹ̀ pé kò rí bẹ́ẹ̀ instead tó fi mọ bóńtọ̀ ń jà. Ṣùgbọ́n àwọn kan tán bá fi ilé ẹjọ́ halẹ̀ wọ́n fọlọ́pàá halẹ̀ ìgbàdógójì rò wájà. Bíi kí wọ́n pa ọ́ ni bíi kán kọ́ ọmọ padà dé mọ́ ni níṣẹ́ rí lójú àwọn èèyàn kan níbi tí ilé ayé múmú láyà wọn dé. Ok ẹja gbọ́rọ̀ Ọ̀ọ̀ni tí lè fẹ́. Ìkànnì fún ìlú wa tani fún wa láàrin ẹ̀. Àtàlù wà ní ọwọ́ fi. Fẹ́mi ló ṣe interview yìí. Fẹ́mi ni bàbá Ọ̀ọ̀ni àná Ọbọ̀kun Adésíjú Adé ní kí wọ́n lọ gbé fírémù ńlá wá. Queen ọba ìlú Èbó ó wà láàrin wọn Ọ̀ọ̀ni wà ń bẹ̀ Aláàfin wà ń bẹ̀ Aláké wà ń bẹ̀ Àwùjalẹ̀ wà ń bẹ̀ Ọba Benin wà ń bẹ̀ nígbà náà
ni bàbá ń sọ pé bó làwọn jókòó sí bó ń Queen jókòó sí ìbò wà láláàfin yín jókòó sí. ẹyin ní kìsà. ẹnu ọbẹ yẹn. bẹ́ẹ̀ni Queen bẹ́ẹ̀ni. no Ooni rè. Ooni rè sà. Queen ni. bẹ́ẹ̀ni sà. Sultan ni. bẹ́ẹ̀ni sà. igbákejì wọn ní nọ́ọ̀tì ni ṣé ọ̀bọ̀nù Aláàfin yín ni. kódà lẹ́yìn ṣé ọ̀bọ̀nù ńlá Aláàfin tó ráàyè dúró. Ọ̀ní dúró lẹ́gbẹ̀ẹ́ Queen kan, Sultan dúró lẹ́gbẹ̀ẹ́ Queen kejì, ṣé ọ̀bọ̀nù dúró lẹ́gbẹ̀ẹ́ Sultan, Aláàfin dúró lẹ́gbẹ̀ẹ́ ṣé ọ̀bọ̀nù. hierarchy wọn fi ń tò kálukú ti máa yẹ àtẹ̀ntọ́ tẹ́ lọ́rùn àtẹ̀ntí ọ̀tẹ́ lọ́rùn ẹni tí ó bá sì tẹ́ lọ́rùn ni ò ní sí ń bẹ̀. gbogbo ìgbà náà tAláàfin wà ń bẹ inú Aláàfin kì í dùn. inú Aláàfin yìí dùn pòsíṣàn ní gangan ní ń wù wọ́n. Ọlọ́run dẹ̀ rí wọ́n ńlẹ̀ kò gbé fún wọn. fọlẹ́ ni ó lórí ńlá gbórí fún orí aládé ládé yẹ. kò sí máa fún ẹ máa gbé fún ike lọ máa yà lọ́hùn. ọba wúlò tọ́jú àlejò tọ́jú ilé. wọ́n fẹ́ máa fi fóònù yà ó ní nóò ń gbé fún yín ẹ máa gbé lọ ní ẹ lọ máa yà ń gbà tẹ́ bá débi tẹ́ ń gbé lọ. kò sí lórí aládé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. ṣé ọmọ orúmọ rẹ. àwọn kí ló ní bẹ́ẹ̀ sọ ìsáàpù lábẹ́rẹ́ yẹn. ọba wúlò fún ìlú ọba nìyẹn. Aláàfin tó wí nìyẹn. àbúrò wa nìyẹn. ọba Benin ó jọ Aláàfin lọ. ní bàbá sọ ọba Benin ó ju Aláàfin lọ. Oòduà agbé pàtó márùn yẹn fún ẹ máa fún mo fún ẹ níyẹn máa tún fún ẹ lélẹ̀ náà kó sì máa gbé àwọn yẹn lọ náà. bàbá làwọn fọ́n fọ́tò ilé àwọn tó gbé mi fún ọ. ibi ọ̀rọ̀ mi yàn fúnra rẹ̀ tó ń pariwo wà á rí kó Ohun lo ọ̀ràn yàn kò sí tó jẹ́ ọ̀ràn yàn ọ̀ràn mi yàn ló wà. ṣùgbọ́n Ohun rà á ṣe ó dọ́gbọ́n torí ọ̀ràn mi yàn fún ògbà bẹ̀ yẹn rí. ibi justice wa wí yẹn gómìnà Nàìjíríà ní 1924 when the Prince of Wales was visiting only Johnson's book is fake. Only Johnson was an Oyo man who wrote a book to boost the ego of Oyo people and all. Archives. Nigerian archives. Copy of it. Okay. I've any document that is true. Pé kò tẹ̀ sí tó Aláàfin ò tẹ̀ súnmọ́ ní rárá pàápàá. ọba wúlò. ọgbọ́n táwọn ní sọ pé Aláàfin ò tiẹ̀ súnmọ́ òní pàápàá àwọn fọ́n dọ́kúmẹ̀ntì á fi báàkì ẹ̀ àwọn òròjọ́ òfegè àjàjà òfegè. nígbà tó ní tí gómìnà Nàìjíríà 1903 wo ọmọdé fún mi ní gazette Federal Gazette. wọ́n lọ mú Federal Gazette wá ẹ má jẹ́ kí n fi léyìn gba táìmù yín mo ti play ẹ̀ mo ti ka nǹkan tí wọ́n sọ nínú fídíò mo ti kà ní text bẹ́ẹ̀ bá wò dáadáa á bèrè lọ́wọ́ ara wa pé do we need all this? Honestly we didn't, we don't. ṣùgbọ́n ẹni tí ń pè ọ́ dákẹ́ bọ́ bá lọ ń gbàgbọ́ ya etí rẹ̀ ọkàn wulẹ̀ dì ní. àwọn èèyàn yẹn wọ́n ń pè mí because gbogbo àwọn nǹkan tán ṣe wọ́n fi ń pè mí ni wọn ò sì dákẹ́ èmi wá fetí pilàbà mo ṣe bí ẹni pé mò ń gbàgbọ́ ya ń gbé tí fẹ́ di ni mo jáde yìí ń gbé tí ó di ni mo bọ́ ta ẹ̀ àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o
wàhálà àti ìdààmú bíi tí wù kó kéré ma kò ní jẹ́ ìpín yín o mi mọ̀ o bóyá mo rí èèyàn kan àbí èèyàn méjì tó ní interest láti pè sórí ètò kó tó rí pé wọ́n máa lọ +234 904 851 9362 +234 904 851 9362 tàbí +234 915 147 9599 +234 915 147 9599 nọ́mbà méjì tẹ láǹfààní àti pè sínú. Mr. Tunde Okoli. Bàbá o. Ó ga. Ṣé wàá pa? First of all, my brother, mo appreciate the way tẹ́ ṣe ń try láti maintain ọmọlúwàbí ẹ̀tọ́ pẹ̀lú àwọn Ọ̀yọ́ àti Ọ̀wádé. Ṣé ọ̀pẹ́ yìí gan lẹ́kọ́ṣọ̀ wa? Bẹ́ẹ̀ni. Àwa kan ti mọ ọ̀rọ̀ ẹ̀dá táwọn tá à ń bá a ti mọ ọ̀rọ̀ àwọn ẹ̀dá tá à ń bá ká ní pé Yorùbá ni wọ́n Ìbàdàn àwọn oṣù Yorùbá. Wọ́n ṣe Yorùbá àwọn Fúlàní bá mọ̀ pé wọ́n Fúlàní àti Bàbá ló wà lágbọ̀dọ̀ bẹ́ẹ̀. So tá a bá wá expect fòfò pé a máa rí ìwà ọmọlúwàbí kan lára wọn bẹ́ẹ̀ we are never going to get it. Honestly. Kò possible. Honestly. Kò possible. Ẹ má jẹ́ kìíní. Àwọn ìlànà kan tá a ń try láti pipe down fún wọn sí a máa bẹ̀rẹ̀ sí jáde fún wọn. Gbogbo níwùsì Adéyẹmí tó fẹ̀yìn burúkú lẹ̀ fún wọn tá ọ̀wọ́ Adé fẹsẹ̀ lé ìburúkú yẹn tó wá ń gunpá lórí ìburúkú ẹsẹ̀ burúkú tí Adéyẹmí fi lẹ̀ fún. A máa kọ́kọ́ tún sọ lẹ́yìn dáadáa bí ẹbí jẹ́ fún mi. Ìbọjà ni bàbá gbé gbogbo àwọn ọmọ tó kójọ ọjà ló fi wọ́n gbé náírà mẹ́nìtẹ́. Jọ Google ẹ̀kọ́ Google lásán. Alaafin Adéyẹmí àti Gbogbo you be amazed the kind of news channel tí ó máa gbé àwọn news jáde fún ẹ. Gbogbo àwọn ẹ̀dá máa bẹ̀ sí kó jáde everyday ká máa post ẹ̀ one by one fún wọn orí máa post ẹ̀. Ìyá oníbàbà ṣọ́ọ̀tì wọn ò fò ẹ má jà ṣe bí ṣe pé ó máa ṣọ́ọ̀tì òun kì í tó lọ́ṣọ́ọ̀tì wọn. Nǹkan débi kọ̀ tẹ̀ fẹ́ fi sọ ká ní pé bàbá Adéyẹmí yẹn ní làákàyè. Ok, ìwọ ń fi ọ̀rọ̀ Lord Lugard ni wọ́n fẹ́ fi sọ kókó pé ojú bàbá ẹ lọ. Lord Lugard was just 20 years old nígbà tó fi wá sí nígbà tí wọ́n bá wọn British fi sẹ́jẹ̀ wá sí Nàìjíríà 20 years old ọmọ 20 years old ni wọ́n ká má tẹ̀ wá sọ pé irọ́ ni o èmi kò tẹ̀ dípò kó ká tiẹ̀ sọ pé ká torí pé afẹ́ establish argument ẹ̀ẹ́dẹ̀ ìjà gbà pé Lord Lugard sọ nǹkan tó yẹ tó parọ́ pé Lord Lugard sọ bẹ́ẹ̀. Lord Lugard sọ bẹ́ẹ̀. So ìwọ wá sọ pé Lord Lugard ṣe nǹkan báyìí so ìkan tí Lord Lugard ṣe òun ló gbọ́dọ̀ borí nǹkan tí ìwọ accuse bàbá Awólọ́wọ̀ ò dẹ̀ tún ṣe nǹkan tó ní bàbá Awólọ́wọ̀ ṣe pé bàbá Awólọ́wọ̀ tó jọmọ Yorùbá tó mọ àwọn bàbá ẹ̀ tó mọ wọn délédélé tó mọ kéde oṣù kò òyìnbó kò nílò òyìnbó kankan láti pàtó. Ta ló wà mẹ́rin kó wá bá mú máìkì tó jábọ̀ yìí. Kò nílò òyìnbó kan láti pàtó òyìnbó fóun. Wọ́n wá sọ pé nǹkan tí Lugard sọ ló yẹ kó borí nǹkan Awólọ́wọ̀ tó jọmọ Yorùbá sọ. Does that make sense? Kò make sense o. Ẹni ní gbogbo pé monsense kí bàbá yẹn tó jáde ó ti máa yọ communicator my brother. Padà lọ wo àwọn fídíò tí bàbá yẹn àti interview tó ṣe àti àwọn fídíò tó ti máa ń káwọn ìyọjọ tó máa ń parọ́ fún bàbá yẹn ti háì náà. Bí máa ṣe ẹ̀dẹ̀ mọ̀ nǹkan tí bàbá ti jí símú tó ti ké sẹ́nu ló jẹ́ kó wáyé bẹ́ẹ̀. Wá ní gbogbo ìwọ sọ́ọ̀dì wọ́n gbé náà lọ́sìn nínú láti háì ó ti máa ń láti gba kíní ẹ̀yẹn yóò kó ló di pé ó máa bọ́ sí àyínlò tó kó ló di pé á bọ́ sí iwájú máa sọ àwọn ọ̀rọ̀ kátàkátà tó máa sọ yẹn ọ̀rẹ́ ò ní kórìlẹ̀ kò jẹ́ ọmọ wọ́n gan gbọ́dọ̀ máa pàtó àwọn ìtàn rádaràdá tí bàbá yẹn palẹ́ tó pa báwọn Ọ̀yọ́ báwọn Fúlàní báyẹn tẹ̀ ọdẹ wà á gun pálẹ́ lórí pé ókè o tẹ bá mọ̀ kó ókè o ṣèbí ẹgbà Adéyẹmí gbọ́
Nìkan wádé eléyìí náà wádé fi ṣe gàràgàrà yìí ìbá lọ Ifẹ̀ kó lọ rán Ọọ̀ni níṣẹ́ ni kó jẹ́ lọ ránṣẹ́ wò. tàbí náà. Kó sọ fún mi àbíọ̀ superior ó yá lọ Ìbàdàn no kọ́ má lọ Ìsàlẹ̀kó ti jìnnà jù lọ Ìbàdàn lọ bólúbàdàn kẹ́ ẹ lọ sí kinní ìwá fún mi. lọ sọ bólúbàdàn gba kíní kó lọ bá ń fún kó ní pé mo ní kó wá rí mi o káwo bó ṣe fẹ́ rí fún. àbí ṣe o ṣáàlì sọ pé ó jẹ́ superior ọ̀kan. kọ́ ọ má lè ránṣẹ́ bẹ́ẹ̀ yẹn bá sí. unfortunately for the man bàbá àti ẹ̀ ló wà lórí oyè nígbà tí àwọn òyìnbó approach bandit friend wọn Aláàfin pé ìjàmbá yìí ṣẹlẹ̀ ní Rẹ́mọ àti láàrin Àkàrìgbò àti Ẹlẹ́pọ̀ ló bá wọn parí bàbá àti ẹ̀ ní o tó ní làákàyè tó ní pé irọ́ èmi ò lè èmi kọ́ Ọọ̀ni bàbá wa ló lè ṣe ọkọjá agbára rú wa. bẹ́ẹ̀ kì í jáde ẹ máa lọ bẹ́ẹ̀ ni pé kò nílò orí tradition gbà kó jáde ẹ máa lọ bẹ́ẹ̀ ni wọ́n lè lọ àwọn ìbò lè. hello. ẹ káalẹ́ sà. Ẹ kú ọjọ́ mẹ́ta o. yes sir. Awikonko là ń bá sọ̀rọ̀. bẹ́ẹ̀ni. ok láti London la ti ń pè o. mo mọ̀. Òfúrọ̀lá lórúkọ mi ò Ṣẹ́gun Ọláwálé. ó máa tàn mẹ́rin tó bá ti sẹ́yìn lọ. alright. ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tí ẹ ń bá bọ̀ tí ẹ ti ń sọ látijọ́ yìí. bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ọọ̀ni. bẹ́ẹ̀ni. ó ń ṣe ló ó dàbí pé bóyá mi gbọ́ rí ní ìgbésí ayé. ibi tí ọmọ àbí gbẹ̀yìn ọmọ gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n sọ fún wa nígbà tá a wà primary school. bẹ́ẹ̀ni sà. wípé wọ́n bí ọmọ mẹ́sàn-án ọmọ méjì àbí ọkùnrin kan obìnrin kan. gbogbo èèyàn ló mọ̀ wípé Olówu òun ni àkọ́bí ọmọ ọba tó jẹ́ obìnrin. ìdí àti túmọ̀ náà fi ń sọ pé ọmọ asunkúngbadé ni wọ́n. torí òun ni ó lọ sí olókọ́kọ́ kúrò ní ilé tó jẹ́ obìnrin tó wá kí bàbá ẹ̀ tó gbọ́mọ wá kí bàbá. ọmọ yẹn tó wá ẹjúmọ́ adé tí bàbá gbé sórí. bàbá dẹ̀ wò títí tí kí lòun lè fi rẹ̀ lẹ́kún ẹjẹ́ ó máa lọ ó fi àwọn ìwọ̀fà àmì ìwà rẹ̀ fà mẹ́fà ó fi fi jáde kó lọ tẹ̀dó tiẹ̀ sí ìlú kan. ọmọ tó wá tí ó di àbígbẹ̀yìn tó tọ́ àtọ́bàjẹ́ tó wá di olórí tó ń tàpá sáwọn ẹ̀. èmi rò pé kíní yẹn lọ́jíkálì ilẹ̀ Yorùbá ìwà ọmọlúàbí tó sì gbé bàbá àgbà fún mi nílẹ̀. kò pírẹ́ǹtì ẹ̀ bíi pé ìwà ọmọlúàbí kankan wà nínú wọn. kò pírẹ́ǹtì ẹ̀ bíi pé ìwà ọmọlúàbí kankan wọn rárá. inú wọn dẹ̀ ń dùn nínú ìwà àbàjẹ́. wọ́n ń kílèmù tí ò right. wọ́n dẹ̀ ń kọ́ ifá ó yẹ kí gbogbo ọba ilẹ̀ Yorùbá ó yẹ kán ṣèpàdé lórí wọn kán bẹ̀rẹ̀ sí demand fún ransom reparation. because jàǹdùkú náà fi ṣe wọ́n fi já ilẹ̀ Yorùbá yẹ kó develop ju bó ṣe wà lọ pẹ̀lú ọgbọ́n tí tọ́lọ́run fi fún wa. tó fi jẹ́ pé àwọn náà fi ogun olè tó fi kó wọn lẹ́rú wọn ń tà wọ́n sọ fáwọn òyìnbó. bẹ́ẹ̀ni. wọ́n tún wá tún lẹ́nu àwọn tó yẹ kó fọ́ bojú kó máa tọrọ ẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn ọtún tí ìjọ́sì ń gapá as of this age. Very, very disheartening. Honestly, sir. tó bá ń gbọ́ very, very disheartening. Recent ni àwọn Ghana náà fẹ́ gba reparation lọ́wọ́ Britain. ìyẹn wà nílẹ̀ ṣé báwọn kan ló iná ṣiṣẹ́ yẹn tó ń ta ọmọ wọn sílùú òyìnbó. sóko ẹrú. ọdẹ wà identify pé Ọ̀yọ́ gangan ló lọ́wọ́ nú ẹ̀. bẹ́ẹ̀ni. so ó yẹ káwọn ọba Yorùbá bẹ̀rẹ̀ bóyá tó bá bẹ̀rẹ̀ tó bá wọn fà dédé yẹn á stop nonsense tán ṣe.
ọ̀rẹ́ bàbá. ajẹ́wò mi. bẹ́ẹ̀ ni sà. it's high time fáwọn ọba wa nílẹ̀ Yorùbá kó dìde. ṣé wọ́n wàá dìde. kó pa lẹ́nu mọ́ kó jáwọ́ nu nonsense tó ṣe kó fèsì Ọ̀yọ́ ẹ̀ kó bó ṣe máa develop. Somebody that came from Canada calling yourself a minister of God. Ó tó di pé ó dọba ó wá dọba yẹn tán ó etí ẹ wá di sí gbogbo kínní ó follow principle ó follow tó ọ̀pọ̀ ní Canada tó wà. Facebook àbí. ó ní jáde padà. àwọn tí wọ́n sì tán fi kúrò nílùú yẹn ojú wọn náà fẹ́ máa fi wò. wọ́n á jáde bẹ́ẹ̀. ṣé wọn ò ní tìjú ni. kò yé mi náà o. wọ́n dẹ̀ ṣe sọ kínní yìí pẹ̀lú a lot of problem tó ní lọ́rùn ó jọba ìpọ́sù kan èèyàn kú mọ́ ẹ lọ́wọ́. o tún sì wà nù pé o sì ń já ojájà supremacy for what kí ló fẹ́ fi ṣe. kò yé mi o. kò yé wa o. this is too bad. kò yé wa o. this is too bad. ó ṣò pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ yẹn they are bunch of the same thing. Of course wọ́n ṣe Yorùbá gidi. inú mi dùn pé gbogbo àti gbà. Yorùbá gidi ni wọ́n àti máa ráhùn tó máa pè wọ́n ṣàkíyèsí pé this is rubbish. Ọlọ́run. Yorùbá òun kò rírì ìdọ̀tí kiri. pàápàá Ọlọ́run. ìrìn ìdọ̀tí ni ìwọ kan náà ló gba ọlọ́dọ̀bálẹ̀ fún ẹ̀mí àlọ́rin. àbí kí ló wá lọ sí palace ẹ̀mí àlọ́rin. àwọn náà tó fẹ́ jọba ń bẹ̀ ni àbí wọ́n fẹ́ di wọ́n fẹ́ lọ wé Fúlàní láwàní. I don't know. God bless you sir. ọgbọ̀nà Sókótó lọ. o tún ṣe rárá o tún mórílé lọrin. ọdún mórílé lọrin. Ìlọrin tán ti báyé yín jẹ́. tán ti báyé wọn jẹ́ tán lé wọn dànù kó bẹ̀. tán sọ ẹ́ dán ọmọ òrukàn tán sọ ẹ́ dán alárìn kiri. in fact ó rí tìjú ní nǹkan tìjú ní kò ṣe máa gbọ́ sétí. but àwọn ò lójú tì í. àwọn ò ní. God bless you sir. ó wà obvious. God bless you sir.